surprise wa ṣá ni kí ló dé. I've seen you several times. Heritage rẹ o wọ́n kàn yọ sí wa ṣá ni. A kò yọ sí wẹ́rẹ́ ni o. Wọ́n kàn yọ ni. Wọ́n dẹ̀ máa láàrú lẹ́yìn ní. Yorùbá nation will move. A ti ní recognition ẹ má wọrí. Ẹgbẹ́ mi wọlé o. Heritage rẹ o. Mo kí yín bàbá mi. Yorùbá nation sà. Yes, àmì sà. Àmì o. Ẹ wo Koiki Alájì mo kí yín o. Àti ló ń pa àwọn èèyàn. Ṣé rí Koiki Ọláyọmí Koiki rè? Ẹgbórí wọlé, ẹgbórí wọlé, ẹgbórí wọlé. Bọ́sì la wà. Yorùbá nation now. Àti ní recognition. Àti di orílẹ̀-èdè. Manchester la wà o. Bẹ́ẹ̀ni now. Ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ajìjàgbara gbogbo ẹ̀yin Yorùbá nation ẹ máa bọ̀.